ẹni tó bá fẹ́ ọmọ mi àbẹ́ni tó bá fẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ, kó o tó lè bá wọn sùn gbìyànjú ṣàkíyèsí wípé inú wọn dùn. Pàápàá ṣàkíyèsí wípé ó dùn mọ́ wọn nínú. Ṣàkíyèsí pàápàá wípé ó wá láti inú wọn. If not, wàá cross red wire. Tó bá dé cross red wire, wáyà máa gùn ẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ, àbí gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ọmọ omi, àbí gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ gbogbo ẹni tó ń lo ìràwọ̀ omi, ẹ súnmọ́ bí. Ìbáà jẹ́ Cancer, ìbáà jẹ́ Pisces, ìbáà jẹ́ Scorpio, ẹ súnmọ́ bí. Kẹ́ ẹ wá gbọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ kan wò pé kí ló dé tí ogun dìde sí òun. Ẹlòmíràn á ní kí ló dé, òun process business yẹn work out. Ẹlòmíràn á bẹ̀rẹ̀ sí ní complain many things. Ṣé rí ogun kì í dédé dìde sí ayé ènìyàn? Ọ̀rẹ́, àwọn nǹkan kan kì í dédé ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni sà, wáyà kì í dédé met. Tí wáyà bá dẹ̀ ti met, ó máa disconnect iná ni. Ọ̀rẹ́, àwa èèyàn gan tó ń wò yìí, iná gan làwa fúnra wa. Sórí iná tó ń tàn lé ẹ yẹn, tó ń tàn lé ẹ yẹn, bí ara àwa náà ti rí nìyẹn. Bí nǹkan kan bá ti disconnect níbi kankan, yóò pa àwọn iná tó yẹ kó tàn ni. Ọ̀rẹ́, Ọlọ́run ti dá gbogbo nǹkan tán nílé ayé yìí. Ìwọ ni kó farabalẹ̀ kó mọ ohun tó yẹ kó mọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá ẹlẹ́gbẹ́ ọmọ, àbẹ́ni tó ń lo ìràwọ̀ omi, àbẹ́ni tó jẹ́ ọmọ omi, gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wọn sùn tí kò dùn mọ́ wọn nínú. My dear, ẹ̀ ń cross red wire ni. Bẹ́ẹ̀ ṣe ń cross red wire náà dẹ̀ ni red wire ló ń gbọ̀n yín, ó ń bridge yín. Sórí gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ, àbẹ́ ẹ̀yin tí ẹ fẹ́ ẹni tó ń lo ìràwọ̀ omi, àbí tó fẹ́ ọmọ omi, ṣàkíyèsí gbogbo ìgbà tí inú ò bá ti dùn, má bá ní nǹkan pọ̀. Tó o bá ní ìbálòpọ̀, wà á cross red wire. Tó bá dẹ̀ cross red wire, wà á dà tọwọ́ ẹnu. Kábíyèsí Elédùmarè. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ tó ń lo ìràwọ̀ omi, àbẹ́ni tó bá fẹ́ ọmọ omi, àbẹ́ni tó bá fẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ, kó o tó lè bá wọn sùn gbìyànjú ṣàkíyèsí wípé inú wọn dùn. Pàápàá ṣàkíyèsí wípé ó dùn mọ́ wọn nínú. Ṣàkíyèsí pàápàá wípé ó wá láti inú wọn. If not, wà á cross red wire. Tó bá dẹ̀ cross red wire, wáyà máa gùn ẹ́. Ẹ sà, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ anything, kò sẹ́ni tí red wire ò lè gbọ̀n. Onirawo lórúkọ tèmi, Jagaban Astrologers. Nọ́mbà tèmi kò yípo padà. 08054 35 36 29. Ẹ WhatsApp ẹ̀.